orúkọ ìsọmọ ní mọ́mọ lára. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan wà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ọba mi òkè ló fún lọ́mọ. Àkọ́kọ́ sọmọ rẹ̀ ní Ṣódé, ìkejì sọmọ rẹ̀ ní Ṣóbọ̀, ìkẹta sọmọ ní Ṣórìlọ. Àkọ́kọ́ bá pe ọmọ wípé, ọmọ mi, dákun láé, bá ń lọ sóko, bá ń kóṣù tí mo wà, bá ń kó wálé. Ṣódé lọ, ó sì dé. Ìkejì bá pe ọmọ wípé, ọmọ mi Ṣóbọ̀, bá ń lọ sí ìdálẹ̀, sọ fábúrò mi wípé tó bá di ọrún lónìí ni ó yọjú sí mi. Ṣóbọ̀ lọ sájò, ó sì bọ̀. Ìkẹta bá pe ọmọ wípé, ọmọ mi Ṣórìlọ, bá ń lọ sọ́jà, ra ohun tá a fi dáná wá, kárí ohun jẹ sùn lálẹ́ yìí. Ó tó kó dé, kò dé. Bàbá rẹ̀ retí, ó yẹ kó ti ọjà dé, kò rí i. Ló bá bọ́ sí àdúgbò wípé, ẹ dákun, mò ń wọ́ ọmọ mi, ṣe bá ń rí, ó yẹ kó ti dé látọjà, àmọ́ kò dé. Mo retí kó bọ̀, n ò rí, ló jẹ́ ń ké gbàǹjarè. Làwọn èèyàn bá fún lésì wípé, kí lẹ ti pe ọmọ yín ọ̀hún? Ló bá ní Ṣórìlọ ni mò ń wá. Ló bá dá a lóhùn wípé, nígbà ẹ sọmọ ń Ṣórìlọ, ta ni ò mọ̀ wípé ilé lọmọ ti mórúkọ àánú lọ? Kò ní í bọ̀, ó ti rìn lọ́nù. Orúkọ ọmọ lóró mọ. Orúkọ ìsọmọ ní mọ́mọ lára. Tí a bá fẹ́ sọ àwọn ọmọ wa lórúkọ, tí a bá sọ wọ́n lórúkọ búburú, yóò mọ́ wọn lára. Tí a bá sọ wọ́n lórúkọ rere, ta ni ò ṣàìmọ̀ wípé orúkọ yìí yóò mọ́ wọn lára. Ẹ jẹ́ a máa ronú jinlẹ̀ kí a tó sọ àwọn ọmọ wa lórúkọ. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílí ni èmi ń jẹ́. Ó tún dìgbà kan náà. Ire o.